ìmọ̀lẹ̀ ò pé kí bá ṣọdẹ ìmọ̀lẹ̀ ò pé kí má ṣọdẹ bí mo káṣùbà tán bá wẹ́ràn lọ ìmọ̀lẹ̀ ò pé kí má ṣọdẹ bí mo káṣùbà tán bá wẹ́ràn lọ ìmọ̀lẹ̀ ò pé kí má ṣọdẹ kí n ṣe wá ìwé yòókù kí n tètè ṣe agbóhùn mo fẹ́ ṣe yìí. ọmọ ẹ dáa ọmọ tó yẹ wá lọ bá wọn. kò yẹ láyé ọjọ́ òbí bá mi wọ́n gbà lónìí. wọ́n mọ̀ pé mo léèyàn mo ní èèyàn Àjàní kò ní bàjẹ́ fọ́mọ o. Àjàní o. ọmọ wa. Àjàní yóò dà fún ọ. mo sún bàbá níwọ̀n ẹgbẹ́ ìjẹ́sọ́gì náà sọ́ba níwọ̀n ẹgbẹ́ fa. orí adé ó gbé ọ. èmi ò rọ́bà fílì tèmi ọba mọ́pàlẹ́ ọba gbà mí lání. Àjàní. mo lẹ́ni bá fojú dọ́ba ẹ má ṣe kìlọ̀ fún èèyàn tó bá fojú dọ́ba mo gbé ẹ má ṣe kìlọ̀ fún nítorí páwọn ìyàdáyé bá lolúwa rẹ̀ ń táwọ́ sí òhò èmi ò ní fojú dọ́ba ní tèmi ọba mọ́pàlẹ́ ọba gbà mí lání. orí adé ó gbé ọ orí ìlọ kànkè láṣẹ Olódùmarè àwọn aláṣepọ̀ wọn mọ bọ ṣe àwọn alálẹ̀lẹ̀ yìí wọ́n mọ̀ tì ọ́ lẹ́yìn ó ṣeun ìwọ ni mo wá rí sórí mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé mo léèyàn mo fẹ́ káwọn mọ̀ pé mo léèyàn bàbá mi ń ṣe ọjọ́ ìbí lónìí. kí lẹ wá fẹ́ ṣe fún yín. mo fẹ́ kó bá mi kí wọ́n bó ṣe máa ń kí ládéládé tó máa ń kí lóyè tó máa ń kí àwọn ọ̀tọ̀kùn lúùlú yìí bẹ́ẹ̀ ni mo sì ní ọba mo fi ṣe fẹ́ kó bá mi kí wọ́n. ẹgbẹ́ ohun tí mo mọ̀ ẹ́ jẹ́dẹ́ o ẹgbẹ́ ohun tí mo mọ̀ ẹ́ jẹ́dẹ́. Ayọ̀ Sanda Oladigbolu Àdìsá ló kọ rẹ̀. ọmọ Ladigbolu. tó bá fẹ́ pakú tẹ́tẹ́ kó o fi dókítà síwájú ọkọ rẹ̀. Tani ó wá mọ̀lẹ́ mi dùn mí lọ tani mọ̀lẹ́ bàbá ọmọjọmọ lọ. o ṣeun. ọ̀bájẹ́ ń délé Oladigbolu tí Aláàfin Ọ̀yọ́ o. Ọ̀yọ́ ni mí Ọ̀yọ́ ni bàbá mi tani ó mọ̀lẹ́ mi dùn mí lọ tani mọ̀lẹ́ bàbá ọmọjọmọ lọ. bá mi Oladigbolu ó dilé àwọn bàbá tó bí yín lọ́mọ Ọ̀yọ́ mọ́ láàfin o. Ọ̀yọ́ mọ́ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ àtìbà níbi ìtàn ti gbé kólówó gbówó níbi tá ti sọ pé kí ìwọ fàdá tọwọ́ rẹ̀ lẹ̀ ni mo wá bí wọn pé torí kíni n ò mọ̀ pé torí kò lè bá àdìjá torí kò lè dápọn ni kọba aládé lè rí tiẹ̀ níbẹ̀ ni Ọ̀yọ́ ń lójú gbàdúrà ọ̀ràn sẹ́yìn kùlé ẹlẹ́kùlé o ẹlẹ́kùlé ò gbọ́dọ̀ kájẹ́ bẹ́ẹ̀ ni ó sì gbọ́dọ̀ tú dànù ọba wa láríta kápólápó ọba wa láríta kọfà lọ́fà ọmọ àjòwú yọkọ lẹ́nu náà kórí kí wọn ẹ̀yìn lọ́ má bìlà tọ̀tọ̀ lẹ́yìn pàǹdùkú bíi sòwò Ọ̀yọ́ ń lóní káyìn ká sẹ́pà Ọ̀yọ́ lóní káyìn kì í yẹ ni mo pé Oladigbolu ọba sí láyé mọ́ Oladigbolu sì tún kù mo nítorí pé àwọ̀ ẹkùn ní í ṣe Oladigbolu Aláàfin Ọ̀yọ́ o Oladigbolu Aláàfin Ọ̀yọ́ ọba ńlá tí fọba jẹni ọba alágbàlá afọmọ lórí fọdàkùn ọba alájídèrè ọkọ dúdú ọkọ pupa ọkọ bọ̀rọ̀ kìíní bàbá Sàlámì olówó ládùúgbò bàbá mi ti jẹ gbadé gẹ̀ẹ́sìn ẹni àpètèpèrò ká sọ ọ̀rẹ́ délẹ̀ tó jẹ́ pípele nítúpele sí ọ̀rọ̀ tó sàkànnìmọ̀gbò tó fi dẹ́kun rírí bó bá ṣe gúnugún àwọn kòkò mọ́ yẹ́yìn ikú tó pa Oladigbolu tí Aláàfin Ọ̀yọ́ tí ṣe bàbá mi tí ṣe bàbá Sanda Oladigbolu sẹ́yìn mo pé bó bá wọlé tálíkà yóò parun aṣọ gbogbo elédìílé àróró ẹ̀bẹ̀ lábẹ́ Elédùmarè kó bá wa dẹ́kun ìbànújẹ́ kó jẹ́ dúró ṣeun wa wáyé wá ṣe Oladigbolu ọ̀hún mo pé kẹ́ ẹ mọ́jọ́kù kẹ́ ẹ mọ́jẹ̀kù lóhùn wọn bá ń jẹ lọ́jú ilé ọ̀hún ni ẹ mọ́ bá wọn jẹ bá mi Sanda Ladigbolu mo pé ẹ ti sọdún èyí ẹ ó ṣe tẹ̀mí sí Elédùmarè oníjẹ̀fẹ̀ ìdágbére fàyè ara pápá làbẹ́ tù ibi kìjàkìjà la bẹ́kùn ibi gìlọ̀gìlọ̀ la bá kòkò àràfọ́ bá ń tirẹ́fẹ́ òjòjò wá ní sòwò òjòjò ní sòwò ọmọ ilé ìnájà gbogbo gbàlàwọ̀ tá ń lé kò ní já ṣe mọ́ kò ní já ṣe mọ́ adùn ọ̀tẹ̀ yóò kò ní já ṣe mọ́ kò ní já ṣe mọ́ kò ní já ṣe mọ́
ọdún ọ̀tẹ̀ yóò tó ní jásí. Àjàní yóò